ojú ni mi tẹ́lẹ̀ mi ò kì í Simon Foloko òní. Ọlọ́ládé ọmọ òtúndé dídé mọ́dé adéhùn pọ̀dọ̀ rògbé kankan pọ̀dọ̀ ọ̀fọ̀. Òbí ọ̀hún tó sáré tètè ó sáré rínú pé wàá sọ ẹ mọ̀mọ́ ya ni èèyàn tó bá rí mi kó dákun lọ́wọ́ kó bọ̀ mí lọ́wọ́. Wọ́n gbé lóde mo tó fi sẹ́ ò lè ti bí ọwọ́ náà ni òsì kí ti fi ẹsẹ̀ ẹ mú nì ìyàn. Wèrè yẹn ní sùn lóró bílẹ̀ bá sú tẹnigbọ́n tẹnigọ́ àsùnkan ni. Èmi ti rójú àbí ìṣẹ́kù o mo ti rẹ̀sẹ̀ àtẹ ètè la. Bí ìbámọ́mọ́ tètè kú ojú mi jòjò lọ́la àní. Ìbá onílẹ̀ ohun tó mọ lọ́lẹ̀ ìyá tó bí mi lọ́mọ àní. Ọmọ òpó múlẹ́rọ ni wọ́n mọ̀já lẹ́kan ará àtìlẹ̀ ọ̀yìn ọmọ ìkẹ́dá ní mọ̀ ọjà. Ìwà lè kó aṣọ sọ́gbèsè èjì. Mo pé bí ó bá sí aṣọ bí ó ṣe jí gbàrà lẹ̀kẹ̀. Ìwà lè kó onírúurú jìlá pákúkú mọ́ rílé bàbá nílé ran bàbá tí a ṣe mí ní. Ọmọ òpó kọ̀rọ̀bìtì ọmọ òpó kọ̀rọ̀bìtì. Òpó tí ó pọnà wọ́n ní ẹja kọjú rẹ̀ síná, iná tí ó pọnà wọ́n ní ẹja kọjú rẹ̀ sómi, omi tí ó pọnà wọ́n ní ẹja kọjú rẹ̀ sẹ́rùn. Ẹ̀rùn gángan bàbá gbẹ́dò. Mo pé bọ́dà bá dá odò kéékèèké ó gbẹ àbí ògbẹ furu tágí. Níṣẹ́ ni mo lọ rèé jẹ̀gbẹ́sù nílé amúkúdẹrin àjẹfẹ̀yìntì. Mo jọ sí ìgbodò, mo súnmú, iṣan ń pa mi lórí lálẹ́ ọ̀yún. Ẹrú mélòó lẹ́rọ akọ̀rọ̀ bàbá tó bí àtẹ mi lọ́mọ. Mo pé márùn-ún kúkú lẹ́rọ akọ̀rọ̀ bàbá tí wọ́n ní. Bàbá wọn ló kọ́kọ́ rẹ̀ rú lóra rárá lórí ẹrú elégbò lẹ́sẹ̀ lórí ètò ní kéṣikéṣi ó mọ̀ jẹ. Ìjẹ́ márùn-ún lẹ́rọ akọ̀rọ̀ bàbá táwọn ní. Bàbá wọn ló kọ́kọ́ rẹ̀ rú. Bàbá wọn ló kọ́kọ́ lọ rèé fowó rẹ̀ yẹlé. Ǹjẹ́ lẹ́yẹyẹ yìí méjì ó mọ̀mọ́ pa kan ṣoṣoṣo wọn lọ ẹgbẹ́ yẹ lẹ́ta wọn lẹ́yẹlé ó pamọ́ re. Wọ́n lọ rèé ra támẹ́ta wọ́n gbé támẹ́ta dóko. Támẹ́ta ò lè roko bẹ́ẹ̀ ni ò lè yẹ̀nà. Wọ́n bá lọ rèé gbé támẹ́ta tá wọ́n fi lọ rèé ra táǹdì. Wọ́n gbé táǹdì ọ̀hún dóko tán. Táǹdì ò lè roko bẹ́ẹ̀ ni ò lè yẹ̀nà. Táǹdì ọ̀hún fẹ̀yìn ti kúkú séní wá sára rẹ̀ ẹ wò. Wọ́n bá lọ rèé gbé táǹdì tá wọ́n fi lọ rèé èrò ọ̀bọ. Wọ́n ní kọ́ wọ́n fi lọ èrò ọ̀bọ láàrin ọ̀pọ̀ mu akájà lọ́dẹ kò sílé apínpapọ̀dé láàrin ọ̀húndé oníta ló jogún ẹnu òtòtò bátùpátù ẹranko tó fi ọ̀pá gba tó fi lu mọ́ ọmọ rẹ̀ lálùdórí kókókó ni. Ǹjẹ́ gbígbà lágbà yóò wè láyìíkọ́ ọmọ ẹlẹ́gàn ìjọba yìí ládó. Bàbá bá bẹ̀rẹ̀ sí nílò sọ́nà fi lọ rèé gbọ̀bọ̀ ọ̀tá o. Tábà lọ rèé rọ̀yún wọ́n ní kọ́yìn ogun yan oyún náà ò mọ̀ ní kúyàn tó ń ní wọ́n ní kọ́ ní òrùka oyún náà ò mọ̀ kúkú ní òrùka nítò ń ní. Wọ́n bá bẹ̀rẹ̀ sọ irúkú wọ́n ní ẹ̀rú kú ajé ìbàjẹ́ kúkú ní mọ̀mọ́ tójú rẹ̀ bomi. Níjọ́ náà lọ́hùn oyún mọ̀mọ́ bínú oyún nalẹ̀ oyún bá mọ̀mọ́ dodo o. Wọ́n ní ọmọ kékeré oníwàtá bẹ́ẹ̀ bá ti dọ́yún ẹ̀bọ yún àgbà wàtá bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bọ yún. Àmọ́ wọ́n ní bọ́yún bá fún ẹ mọ̀mọ́ dọ́yún torí ẹrù bá bẹ ni a máa gbé ni lọ. Mo pé sókè ìnàbẹ ògì àgbẹ̀ mi ṣe tẹ́rìn lè dárò. Àlùkò ṣe mi ṣe tẹ́rìn lè kó sùn lè kéleke mi ṣe tẹ́rìn lè